ọ̀rọ̀ ìyànjú mo mú wá fẹ́yìn fáǹsì mi ẹ̀yin olólùfẹ́ Àbẹ̀ní Akéwì pátá lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. ọ̀rọ̀ ìyànjú ni mo mú wá fún yín lọ́jọ́ tó ní òwò. ẹ dákun ẹ bá ń wá nǹkan fi ìdílé àbí kẹ́ fi ìdílé nǹkan kájọ gbára wa níyànjú. ẹnìkan kì í dúpẹ́ mo tọ̀pọ̀ bí ò bá pé ọmọ wúlẹ̀ dáwọ́lé bẹ́ẹ̀ kó mọ fìtì ju karùn jẹ́ kí rárá rí ó jẹ́ rárá. ẹni ayé fẹ́ lò láyé ń wá torí ẹni tó gbọ́n bí ayé ò lè jèrè ayé, obìnrin tó gbọ́n bí ọkọ ò lè rèrè ọkọ jẹ, ẹni tó gbọ́n bí owó ò lè lówó lọ́wọ́. gbogbo iṣẹ́ tí ò bá ti pé ọ̀la yóò mọ̀ ọ́ fi lọ bó o bá lè ṣe bó o lè ṣe jẹ́ kí wọ́n mọ̀ pé o lè ṣe kò sáròyé níbẹ̀ rárá ẹni afẹ́yín góbì fún lè pé ẹlẹ́sà bó pẹ́ bóyá ẹni jòbí ló mọ̀ pé gbàǹjà níta bàbàtà mọ́ lóra rẹ nílò omi òòjò torí ó fẹ́ káyé gbà tí rẹ bómi ẹ̀fọ́ rẹ ṣòfò bí ò ní ṣòfò bọ́ ọ bá ṣe mọ̀ wúlò rẹ ní bẹ́ẹ̀ kọ́ ọmọ ra rẹ lè mọ̀ torí ó fẹ́ káyé rí ọ bí ẹni pàtàkì láwùjọ. ẹni tó kú fáyé lánàá dà ayé ò mọ bójì rẹ mọ tó nílò bíbẹ̀ kọ́ ẹni mọ̀ wúlò rẹ yóò bọ́ lọ nílò omi òjò. èmi Àbẹ̀ní Akéwì mo sọ bẹ́ẹ̀ wọ́n yọrí